Ero ya ewa wami mo tunde mo ve makia beji o aya olori sohun lo nsa jabi o mo ve makia mo alaji agba o. O ya ki a dupa lowo ori torun pa agbaragi ki a tun ma dupa lowo ejika ti o je ki ewu o jabo. O ya ki a ma dupa lowo re ti a finu han ti o dani. O ya ki a ma dupa lowo yeye to bi ni saye nipa ohun ti won foju wi na ki won to bi wa. Aya olori iya beji ni sojo bi re lowo lowo. Mama won ran mi ni e o je won mo lopolopo. E wo moni se omo iya beji ni eyin eyan wa omo felele omo rowa si agbana ti ilu iwopin gangan le mi n ki lowo lowo. Iye afisi iye wo la bi e oni mosi tomo tomo afama bubure ran mi nise yi eyi tope. Iya beji iye idowo ogbo onirogun rerun rerun ani ọjọ 17 ni eyin eniyan wa. Ọjọ́ kẹtàdínlógún oṣù kẹjọ lọ́dọọdún lọ́jọ́ bí ìyá wa pàtàkì ayin ìyá bèjì ẹkú ìtọ́jú Usman ọmọ àfàmà búbo jèrè adirun adigba fún ọ. Nítorí àwọn ọmọ rẹ ìyá bèjì àti àwọn ọmọ rẹ pàápàá jùlọ àlàbà pàárì ni mo jẹ fẹ́ máa kì ẹ́ kọ́rí owú. Ọmọ wọn ní lamọ̀ rè ọmọ fẹ́lẹ́lẹ̀ ọmọ arọ́wà sí àgbà àná tí ìwò pin ọmọ alájí àgbà ìyá bèjì ìwò pin ni mò ń rè. Ọmọ ìlàmà àsìpolú ọmọ ìlàmà arò rẹ̀ ẹ̀ta iṣu ẹ̀ta kòkò lọ́ta ẹ̀tọ́ bẹ̀rẹ̀ wọn yẹ́nyẹ́. Ọmọ ọpọ táwọn táwọn ní ìlàmọ̀ ọmọ aráyẹ tá àròkò àròkò tá ẹyẹ kúkú ṣe bẹ́ẹ̀ ẹ̀fọ́ lọ nínú ilé bàbá tóbi ọlọ́mọ. Ọmọ ìwòpin ni ọ àjídà gan ọmọ jíjẹ tútù jẹ gbúgbẹ ọmọ òpálíkẹ ọmọ àjọkọ̀láwé egungun ọmọ alábùn mo tà ọmọ alábùn mo rà ọmọ alábùn mo gbà gbé ojú owó sílé. Ọmọ ọ̀sàkan tó jà lágan níjọ́sí tó jà ní wá tó jà lẹ́yìn tó jà lẹ́gbọ̀gbọ́ gbọ̀rọ̀gọ̀dọ̀ ọ̀sà fẹ́rẹ́ wà fẹ́rẹ́ láwọ̀ ìwò ìfẹ́rẹ́. Ọmọ òkáṣọ sí ilẹ̀ ẹ̀kẹ́rù ọba lọ́ṣẹ ọmọ jàmùjà jíkà múṣu lọ́gbà ọmọ àgbà tí ilẹ̀ ti ń bí onílé nínú ọmọ ẹkùn oríṣẹ́ bí ọmọ amúwẹ̀rọ̀ òṣàkan ṣoṣo tó ṣàkìlẹ̀ ìjẹ̀búrọ́. Ìgbà tí adá òde ládáwọ̀ pín làwádà ìjẹ̀bú òde ìyá àbèjì ìwọ ni mo ókúkú ń ké sí ẹ̀ẹ́dì àwọn ọmọ ẹ̀ẹ́sì ìjẹun ọmọ ọmọ lágbára ọlọ́run ọba. Ìyá àbèjì aya olórí ìwọṣẹ́ ni mo ókúkú ń ké sí afàmà búùbù bàbá Usman rẹ ràn mí níṣẹ́ pé kí máa kì ọ́ ní kìkì ìyanu. Ọjọ́ bí rẹ̀rẹ̀ ọ̀dọ́dún ni sápẹ́ ń rúwé ọ̀dọ́dún ló máa wà bí ẹ̀wà àlọ́lá ọlọ́run ọba. Ó ṣe ní aṣọdún má dún àṣoṣùmọ́ṣù àṣeyíṣe púpọ̀ àṣeyíṣe míì àṣeyíṣe rẹpẹtẹ nínú ọláńlá pẹ̀lú ìdẹ̀ra. Àfàmà búùbù mojíṣẹ́ tó rán mi pé kí n máa kí yeye tó bí ọlọ́mọ. Ìyá bèjì aya olórí fún tọjọ́ bí wọ́n bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin sí yín létí. Ẹ bá mi máa sọ fún wọn wípé ìdòwú iye ni ìjẹ̀bú wọ́tá sáìdì lèmi kúkú ti wá. Ọmọ ìwòpẹ́ àjídà gan lèmi ìdòwú ọmọ ọmọ ń bàjọ́.